Kronika kejì orí kẹfà. Nígbà náà ni Solomoni wípé, Olúwa ti wípé òun ó máa gbé inú òkùnkùn biribiri, ṣùgbọ́n èmi ti kọ́ ilé ibùgbé kan fún ọ àti ibì kan fún ọ láti máa gbé títí láé. Ọba sì yí ojú rẹ̀, ó sì fi ìbùkún fún gbogbo ìjọ àwọn ènìyàn Ísírẹ́lì. Gbogbo ìjọ àwọn ènìyàn Ísírẹ́lì sì dìde dúró. Ó sì wípé, olùbùkún lé Olúwa Ọlọ́run Ísírẹ́lì tí ó fi ọwọ́ rẹ̀ mú èyí tí ó ti fi ẹnu rẹ̀ sọ fún Dáfídì bàbá mi ṣẹ, wípé, láti ọjọ́ tí èmi ti mú àwọn ènìyàn mi jáde kúrò ní ilẹ̀ Íjíbítì, èmi kò yan ìlú kan nínú gbogbo ẹ̀yà Ísírẹ́lì láti kọ́ ilé, kí orúkọ mi kí ó wà níbẹ̀. Bẹ́ẹ̀ ni èmi kò yan ọkùnrin kan láti ṣe olórí Ísírẹ́lì àwọn ènìyàn mi, ṣùgbọ́n èmi ti yan Jerúsálẹ́mù, kí orúkọ mi kí ó lè wà níbẹ̀. Mo sì ti yan Dáfídì láti wà lórí Ísírẹ́lì ènìyàn mi. Ó sì ti wà lé ọkàn Dáfídì bàbá mi láti kọ́ ilé fún orúkọ Olúwa Ọlọ́run mi. Olúwa sì sọ fún Dáfídì bàbá mi pé, nítorí tí ó wà lé ọkàn rẹ láti kọ́ ilé fún orúkọ mi, ìwọ ṣeun lé èyí tí ó wà lé ọkàn rẹ. Síbẹ̀, ìwọ kò gbọdọ̀ kọ́ ilé náà, ṣùgbọ́n ọmọ rẹ tí yóò jáde ti inú rẹ wá ni yóò kọ́ ilé náà fún orúkọ mi. Olúwa sì ti mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ tí ó ti sọ. Èmi sì dìde ní ipò Dáfídì bàbá mi, a sì gbé mi ka ìtẹ́ Ísírẹ́lì bí Olúwa ti ṣe ìlérí. Èmi sì kọ́ ilé náà fún orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Àti nínú rẹ̀ ni mo fi àpótí ẹ̀rí náà sí, nínú èyí tí májẹ̀mú Olúwa wà, tí ó bá àwọn ọmọ Ísírẹ́lì dá. Òun sì dúró níwájú pẹpẹ Olúwa, níwájú gbogbo ìjọ ènìyàn Ísírẹ́lì, ó sì tẹ́ ọwọ́ rẹ̀ méjèèjì. Nítorí Solomoni ṣe àga idẹ kan, ìgbọ̀nwọ́ 5 ní gígùn, àti ìgbọ̀nwọ́ 5 ní gbígbòòrò, àti ìgbọ̀nwọ́ 3 ní gíga. Ó sì gbé e sí àárín àgbàlá náà, lórí rẹ̀ lé ó dúró. Ó sì kúnlẹ̀ lórí eékún rẹ̀ níwájú gbogbo ìjọ ènìyàn Ísírẹ́lì. Ó sì tẹ ọwọ́ rẹ̀ méjèèjì sókè ọ̀run. Ó sì wí pé, Olúwa Ọlọ́run Ísírẹ́lì, kò sí Ọlọ́run tí ó dàbí rẹ ní ọ̀run tàbí ilé ayé, tí ń pa májẹ̀mú mọ́ àti àánú fún àwọn ìránṣẹ́ rẹ̀, tí ń fi tọkàntọkàn wọn rìn níwájú rẹ̀. Ìwọ tí ó ti bá ìránṣẹ́ rẹ̀ Dáfídì bàbá mi pa èyí tí ìwọ ti ṣe ìlérí fún un mọ́, tí ìwọ ti fi ẹnu rẹ̀ sọ, tí ìwọ sì ti fi ọwọ́ rẹ̀ mú ṣẹ bí ó ti rí lónìí yìí. Ǹjẹ́ nísinsìnyí, Olúwa Ọlọ́run Ísírẹ́lì, bá ìránṣẹ́ rẹ̀ Dáfídì bàbá mi pa èyí tí ìwọ ti ṣe ìlérí fún un mọ́, wípé a kì yóò fẹ́ ọkùnrin kan kù lé ojú mi láti jókòó lórí ìtẹ́ Ísírẹ́lì, kìkì bí àwọn ọmọ rẹ̀ bá kíyèsí ọ̀nà wọn, láti máa rìn nínú òfin mi bí ìwọ ti rìn níwájú mi. Ǹjẹ́ nísinsìnyí, Olúwa Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó ṣẹ tí ìwọ ti sọ fún Dáfídì ìránṣẹ́ rẹ. Ní òtítọ́ ni Ọlọ́run yóò ha máa bá ènìyàn gbélé ayé. Kíyèsí, ọ̀run àti ọ̀run àwọn ọ̀run kò lè gbà ọ́, à ń bọ̀ sí ilé yìí tí èmi kọ́. Síbẹ̀, ìwọ ṣe àfiyèsí àdúrà ìránṣẹ́ rẹ àti ẹ̀bẹ̀ rẹ̀, Olúwa Ọlọ́run mi, láti tẹ́tí sílẹ̀ sí ẹkún àti àdúrà tí ìránṣẹ́ rẹ ń gbà níwájú rẹ. Kí ojú rẹ kí ó lè ṣí sí ilé yìí lọ́sàn-án àti lóru, àní sí ibi tí ìwọ ti wí pé ìwọ ò fi orúkọ rẹ síbẹ̀, láti tẹ́tí sílẹ̀ sí àdúrà tí ìránṣẹ́ rẹ ń gbà sí ibi yìí. Nítorí náà gbọ́ ẹ̀bẹ̀ ìránṣẹ́ rẹ àti ti Ísírẹ́lì ènìyàn rẹ tí wọn ó máa gbà sí ibi yìí. Ìwọ gbọ́ láti ibùgbé rẹ wá, àní láti ọ̀run wá. Nígbà tí ìwọ bá gbọ́, kí o sì dáríjì. Bí ọkùnrin kan bá ṣẹ̀ sí ẹnìkejì rẹ̀, tí a sì fi ìbúra lé e láti mú un búra, tí ìbúra náà bá sì dé iwájú pẹpẹ rẹ ní ilé yìí, nígbà náà ni kí o gbọ́ láti ọ̀run wá, kí o sì ṣe, kí o sì